ẹ̀yin fáǹsì mi ẹ sọ fún àgbà tí ó bá gbà ó máa dàgbàyà àgbàlagbà tó ń ṣe lágbàlagbà tí wọn fẹ́ kí ọmọ inú wọn kọ́ jẹ wá ń fẹ́ yí kwánú àgbàlagbà tó ṣe lágbàlagbà tí ó fẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun bí ó bá jẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun ọmọ inú ẹ̀ yí kwánú ẹ̀ ní pẹ́ yí kwánú. Ta ló ní kéyó mo máa pe lọ́yà gbòmẹ́rà ló máa pàdé kóòtù o. Tani, who is your distributor? Why did you remove my song? I only use bridge 4 line inside 100 bars in your bars. I only use 4 bars. Full song. Èmi ni mo write here. Èmi kan ẹjọ́ tí kò gbọ́ gangan. Ẹjọ́ tó lọ. Èmi lọkùnrin mẹ́ta yẹn mo kàn rọra yọ ni nínú pátá yẹn. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ kéékèèké kan máa fi ń ṣe motivation ni kan fi ń gòkè? Tó bá rí bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ o. ẹ̀yin tèmi ẹ̀yin títí Arambara níbikíbi tí ẹ ti láǹfààní tẹ ti ń gbọ́ mi tẹ ti ń wò mí àṣírí Arambara yìí ó ní agbára gan. àṣírí Arambara níbi tí Portable wèrè olórin tó ti di kí Dr. Saheed Òṣùpá. Portable wèrè olórin ti sọ àwọn ọ̀rọ̀ kan kalẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Dr. Saheed Òṣùpá. àṣírí Arambara tó wà nínú ọ̀rọ̀ yìí gangan ni wípé tẹ́ bá farabalẹ̀ gbọ́ àwọn nǹkan tí Portable wèrè olórin yìí ń sọ, ó ti ro ẹjọ́ wípé nínú àwọn orin kọ̀ọ̀kan tí òun ti kọ sẹ́yìn òun mú àwọn nǹkan kan lò nínú àwọn orin Saheed Òṣùpá. ṣùgbọ́n àṣírí ibi tí ọ̀rọ̀ yìí wá fẹ́ báyọ ni wípé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ kí Dr. Saheed Òṣùpá ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí dáadáa kẹ́ṣẹ̀ wá bá mi comment kẹ̀jẹ̀ sí ẹ prógrámù yìí. Portable wèrè olórin ó ti sọ̀rọ̀ bó ṣe jẹ́ nípa wípé Dr. Saheed Òṣùpá ti sọ wípé kí wọ́n yọ àwọn orin kan tí òun ti lo àwọn nǹkan kan nípa orin tiwọn. Portable wá ń pariwo síta. Ìbéèrè Arambara tí èmi wá fẹ́ béèrè lọ́wọ́ èyí tí ẹ jẹ́ olólùfẹ́ Saheed Òṣùpá àtàwa tó jẹ́ pé a mọ̀ nípa orin dáadáa. Kí ni nǹkan tẹ̀yin lérò wípé kí Dr. Saheed Òṣùpá fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí? Èsì ọ̀rọ̀ wo ni Saheed Òṣùpá fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí fún Portable? Àti wípé gan ta ló jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí tí Portable fi ń sọ àwọn ọ̀rọ̀ ńláńlá báyìí? Àṣírí wà nínú ọ̀rọ̀ tí Portable ń sọ sí Saheed Òṣùpá látara wípé Portable ń sọ wípé kí Dr. Saheed Òṣùpá ihun tó gbé mì. Ó tún wá sọ̀rọ̀ lọ títí ó sọ̀rọ̀ lọ bá Paso pé àìmọye àwọn orin Paso tóun ti lò ṣùgbọ́n Paso òwò bẹ̀ kí ló wá dé tó jẹ́ pé ẹ̀yin tóun fẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bọ́rọ̀ yẹn ṣe lọ kẹ́ tó lè mọ àwọn kọ́mẹ̀ntì máa padà bá mi tò síbẹ̀. Àṣírí Arambara ni ẹ jẹ́ ká gbọ́ síwájú mi ẹ jẹ́ ká gbọ́ ó yá ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ó yá. ẹgbẹ́ ẹ̀fẹ́ fi mí trend Saheed Òṣùpá sẹ́mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni Ọbàtálá ló ń gbẹ́kùn mi bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn mo rò gbórin ló ń bẹ níbẹ̀ ni ń gbé kájọ máa ṣe copyright ká máa yọ lọ bàbá àtọmọ tẹ́bà ti dàmí mọ́mọ́ tọ́ ẹyọ tí ń sọ́tọ̀ káyọ̀ tí ń sọ́tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ má yọ bátìrì mi lọ ṣé gbọ́ did you hear me please Saheed Òṣùpá Pasuma ò ṣe bẹ́ẹ̀ bá ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma mo yọ bíi 3 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri wọn ò ṣe bẹ́ẹ̀ tó bá jẹ́ pé Balaji ṣe bẹ́ẹ̀ kọ́ ẹ ti fuck up 4 + 4 na fuck up ẹ ti fuck up jàre ẹ̀yin ta ní ká dá ìmọ̀ bàbà tọ́ sẹ́yìn ní dádì mi ni I don't know my surname yes na mi mọ dádì mi àwọn pé yín dádì nsìn. ẹ̀yin fáǹsì mi number 1 the song I drop ijó ṣàkóṣàkó the title is not your title àwa lọmọ ṣàkóṣàkó wọn á nìyẹn tú òjú pé kórọ́ọ̀sì wà nù orin bridge wà nù orin hook wà nù orin verse wà nù orin ẹjọ ní just bridge I only use èmi lọkùnrin mẹ́ta in that bridge then I don't use your beat I'm in pain clay tv ní kọ́ lọ yẹ orin mi tí mò ń dúró dowó ẹ wá ní kọ́ just take it down
ta ni distributor yín? Okay, now my distributor now dey tell me now say una don take that song down. Mo wá lọ wo orí Spotify mi. I check it myself. Mi ò rí orin. Ṣé ń bẹ́ ni àbí kọ́ bẹ́ yín? Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ stop ṣe bẹ́ẹ̀ o. A gbọ́dọ̀ máa ṣoríire lára yín o. So ìjàpá lẹ gbé síkùn kò kí ń ṣorin. Mo kàn rò pé ikùn aláyé. Ẹ̀yin fans mi number 1, the song I drop, Ijó Ṣàkóṣàkó. The title is not your title. Àwa lọmọ Ṣàkóṣàkó. Wọ́n á nìyẹn. Tú òjú pé kórọ́ọ̀sì wà nú orin. Bridge wà nú orin. Hook wà nú orin. Verse wà nú orin. Johnny, just bridge. I only use èmi lọkùnrin mẹ́ta in that bridge. Then I don't use your beat. I'm in pain. Clay TV ní kọ́ lọ yẹ orin mi tí mò ń dúró dowó ẹ̀. Ẹ wá ní kọ́ they should take it down. Ta ni distributor yín? Okay, now my distributor now dey tell me now say una don take that song down. Mo wá lọ wo orí Spotify mi. I check it myself. Mi ò rí orin. Ṣé ń bẹ́ ni àbí kọ́ bẹ́ yín? Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ stop ṣe bẹ́ẹ̀ o. A gbọ́dọ̀ máa ṣoríire lára yín o. So ìjàpá lẹ gbé síkùn kò kí ń ṣorin. Mo kàn rò pé ikùn aláyé. Ẹ fáǹsì mi ṣe ilé ayé yìí. Àwọn èèyàn ń fẹ́ kéèyàn ṣoríire jẹ́ sì ṣe. Success don dey enter your way. They go wan block your way, but they no fit block my way. Ṣé this song Ijó Ṣàkóṣàkó ìdí àmọ́ 10 song tí mo fi yáwó ní last 2 years. Orin ẹ̀ tún wà nínú orin tí mo fi yáwó káà tún máa ń forin yáwó. Dey play. Ìjókòó síbẹ̀. Àwa ń fi orin tá a kọ a máa fi ń yáwó òun ni mo ṣe ń kọrin lójoojúmọ́ ìgbà tí mo gbọ́n. So náà ní ìta ló fẹ́ sọ padà. Inside 10 song tí mo fi yáwó. You say make dem take 1 song down. Ìyẹn Ijó Ṣàkóṣàkó. Now ta ló fẹ́ sọ gbèsè yẹn? Ẹ sọ̀rọ̀ music Spotify ẹ bá dá sí ṣé kò sí lọ́yà ń bẹ̀ kò sí. Understand? Don't worry, I don't use your beat. Aláǹsẹ̀ ìyọkúyọ ẹ̀yin fans mi. I just check Spotify náà ìyẹn Apple Music ni mo ní pé dandan kọ́ mọ́ ti Ijó Ṣàkóṣàkó àti Ijó Ṣàkóṣàkó ká tó jó àmà piano ó dájú Zazu. I'm the newborn fella, èmi kan. Ẹ̀ṣẹ̀ Slim kò gbọ́ kọ̀ọ̀kan. Ẹ jọ ṣé mo ẹ̀ṣẹ̀ wá fi èmi lọkùnrin mẹ́ta ọkọ ìyàwó mi. Holy bridge. I only use bridge nínú orin Pasuma Saheed Òṣùpá. Bridge ni mo lò lónú orin Saheed Òṣùpá o. Wọ́n fẹ́ járáwọ̀ mi. Ìyàwọn pátá tí mo kọ sẹ́yìn yẹn kọ. Sẹ́yìn lẹ́ni bíìtì ni. Kẹ́ni má ní níyàn o. Ajẹ̀gbíjẹ̀ karahun. Ìjàpá ẹ wò tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ stop ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ. Ẹ̀yin fans mi. I swear to God who made me. No wetin pain me pass. The song don reach 2 years now. Na EP. Na inside EP the song dey. Ijó Ṣàkóṣàkó. Shaoli Tempo. Normal mo fi ń gba show. Time ti Apple Music. Spotify. Wọ́n drop money. Ẹ̀yọ. Ẹ ṣe láhùn báyìí. Ajẹ̀gbíjẹ̀ karahun. Ìjàpá ni ó láhùn. Òṣùpá lè járáwọ̀ mi o. Ògo lèmi náà. Mo fọ́ fún yín ni mo lọ fún yín ni mo. I use your lyrics. It's not about your pattern. Ìgbẹ́ ni mo yọ. Ẹ wá ní kọ́ yọ. Pasuma ò ṣe bẹ́ẹ̀. Pasuma wonder. Ó ṣe wonder. Alhaji ò ṣe bẹ́ẹ̀. Mo yọ gbẹ̀yìn rán mi létí gbẹ̀yìn tọ́lọ́hún bá ṣàánú mi ju báyìí lọ máa fún yóò gbàbíra fáráyé o máa mú owó dábìrà fáráyé o. Ṣẹ̀kọ́ tó ṣẹ́rí ẹ̀yin fans mi wọ́n tún ti yọ wọn lámòjú kúrò. Alhamdulillah for everything. Myself I go big. Èmi náà máa pé 90, 120. Táwọn ọmọ kéékèèké they go use my song, my lyrics, my pattern. They motivate yourself. They drop it. Ẹ̀yin fans mi mo lọ yọ ni o. Lọ́dọ̀ aláyé mi. Saheed Òṣùpá. Ijó Ṣàkóṣàkó tí mo yọ I drop Ijó Ṣàkóṣàkó.
it's not copyright mo yọnu lámbà wọn ni èmi lọkùnrin mẹ́ta ọkọ ìyàwó mi mo ń ṣojúṣe nínú ilé mi ò dédé ajé mi ò gọrú ẹ̀rí kọ́lọ̀ máa bayọ̀ mi jẹ́ ni. wọ́n ti yọ distributor wọ́n ti yọ orin yẹn sọnù àsìkò tó yẹ kó rin mú owó wá láti ọdún yẹn yọ o after 2 years lè wá.